Asake ọmọ Abíọ́lá arólówó ẹ̀sọ́gbó òpó ọdún òsì wá ṣeyẹ Adepeju ọmọ Adébùkọ́lá ó sọdún èyí kórìjọ sẹ́mi sí. Asake sọdún ó ṣàmọ̀dún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Asake sọdún ó ṣàmọ̀dún ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Asake sọdún àtòtò àyànfẹ́ mòde akọ òdìdẹrẹ́ àbìdẹ lẹ́nu ọ̀ràn gbòdògbò ẹmọ́ tí bolóńgbò lè rè jà. Asake ní ìsọjọ́ òbílẹ̀ ní koríjọ́ bẹ́gbẹ́ pé o. Adepeju Asake ọmọ Abíọ́lá kọ́ gbójú ràn bàbá tó bí ọlọ́mọ lọ. Ọ̀sọ́dún èyí koríjọ́ ṣe tẹ̀mí ilé ayé nínú owó tọ́lá tọmọta ìkúbọ̀ ọ̀rọ̀ tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ilé ayé. Ìwọ onírẹ̀lẹ̀ ó sì mọ̀ dání orógbó ńlóní ogbó obì lóní kó obì kú dànù ẹ̀wà lóní kọ́ ọmọ wà kọ́ ọmọ bẹ́ẹ̀. Ọ̀sọ́dún èyí koríjọ́ ṣe tẹ̀mí sí orí ìrẹ́ ọ̀dà tèmi ọ̀dà oníṣàwúrẹ́ kan ìgbésí ilé ayé. Ire gbogbo kó máa bọ̀ lọ́dọ̀ rẹ. Okikiolaakewi bá ń relé àwọn Asake ní sọ́jọ́ òbí lónìí kọ́ bá mi ṣàdúrà fún. Mo dé bí ewé adé Okikiolaakewi mo bọ̀ bí olúbọ̀ tìrìbọ̀ bá bẹnu. Ó dilé Asake ọmọ Adébùkọ́lá ní sọ́jọ́ bí lónìí. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ọ́sẹ̀ lọ́wọ́n bá. Ó wà ní fọdún eléyìí sòpin lọ́la láwùrà bí ọba tó nílé ayé ń bí. Ọ̀rẹ́ orógbó ló ní ògbó wà tóbi igi àlọ́yẹ̀ o wà ní kúrè wéréwé. Mo pé bó ti wá wù kó gbẹ̀lẹ̀ ayé tó. Èdò níjàwọ̀ òbí yóò tàn náà mọ̀ sáré rẹ̀ gbà rẹ̀ tí dùn ọlọ́run wà níjó pa ọ́ lẹ́kún. Gbóhùn mi àríra gbóhùn mi mo ní kó gbóhùn mi mo fẹ́ rolúyọlé. Gbóhùn mi àríra gbóhùn mi mo ní kó gbóhùn mi mo fẹ́ kàlájàkẹ́. Asake òkú ọdún òsì wá ṣeyẹ Adepeju Asake ọmọ Adébùkọ́lá àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Inú ilé ló bá wà kówó dé ẹ̀yìn kùlé ló bá wà kówó dẹ́dẹ́ wo ìyàrá ló bá wà kówó kankan lé járe nù ilé àwọn bàbá tó bí ọlọ́mọ Olúyọ̀lé Olúyọ̀lé ọmọ àjòrò sùn ọmọ agbọ́sẹ́ sóògùn tí ò ní sásò tún dé ọmọ agbọ́ yàyà mọ́mọ́ yà. Ìbàdàn yìí ní bákàlù kan bẹ̀rẹ̀ lójú ogun tẹ gbogbo ọ̀nà sómi sùúrùsù. Ìbàdàn ló òjò ìlú Àjàyí ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lò lódògbò kẹrìírí lójú ogun. Àgbàlá Bíkúnlé jókòó bá bẹ lómìn lọ. Àgbàlá Bíkúnlé yìí ti tó kòkó ó sáré. Mariam mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi lọ. Ọmọ gbọ́sá sóògùn tí ò ní sá. Arọ́lù owó ẹ̀sọ́ gbé ológbòjò bá jíjọ màrẹ́gùn sí mọ́ délé ọkọ. Ẹ̀kú lọ́sẹ̀ mẹ́fà mo lo ogbó káká. Ẹ̀wà ṣe gúgú bó ṣe lu ká mi lára bí àjèrè. Ẹ̀sọ́ gbé ológbòjò iwájú ológbòjò ìgbà eégún ni. Ọmọ òtún sọ̀ngbòdù ẹnu mi lọ. Ẹ̀yìn ológbòjò ìgbà eégún ni. Ọ̀tún àtòsí ológbòjò ìgbà eégún ni. Mo wókè mo wólẹ̀ wọn ò rí bí wọ́n kẹgbẹ̀rú eégún sílé ọmọ arégún sí mọ́ délé ọkọ. Ológbòjò àyànfẹ́ wá bá mi gàlù bọ́sà sí i. Ẹ̀sà ògbìn ààrẹ ògbójò bá jíjọ́ mo ní gàlárù olólo tó lógbìn ọmọ akiriwọ ní bèbí ẹ̀sà. Ìbàdàn mẹ́rù ẹrù ẹ̀ mẹ́rù ọmọ abẹ́rù kò wọn lẹ́rù lọ lójú ogun. ẹlẹ́yẹlé lomi tẹ́rù tọmọ àṣejì rẹ lomi abùbù wẹ́lẹ̀ Ìbàdàn
ará Olúgbòde ló lomi eléégún, ará Pápá ló lomi àfúrúrú, ará Agójú ló lomi àdòkúndọ̀sà, ará Ayáyè olódò méjì gẹ́gẹ́ lomi wọn tán mu Òkè Ìbàdàn tàjọ́ ọlọ́mu Orúmọ́sọ̀ tí ń bá relé bàbá tó bí yín lọ́mọ ọmọ agbọ́ sásẹ́ ogun mọ́mọ́ sá ọmọ agbọ́ yàyà mọ́yà tí ń bá relé bàbá tó bí yín lọ́mọ oníyàn òjò ọmọ arólú owó ọ̀láyàn òjò ọmọ Bájídé ògbìn níyàn àròjò Gbólúkẹ́ òjò má bàárẹ̀ mi ò ní jẹ́ kó fò níbùn mi Bájídé ọmọ oníkẹ́ alárùrù olólò tó lọ́gbọ̀n máa kiri wọ̀ ní bèbí ẹ̀sà Àṣàkẹ́ ọ̀sọ́dún èyí kórìjọ́ ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá táìkú bọ̀rọ̀ tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ó dòrò gbòde o ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. ó dòrò gbòde o ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. Alásàkẹ́ dòrò gbòde o ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. Alásàkẹ́ dòrò gbòde o ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. ọmọ Adébùkọ́lá dòrò gbòde o ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. ọmọ Abíọ́lá dòrò gbòde o ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. wàdàgbà wàdàrúgbò ọmọ Olúyọ̀lé dòrò gbòde o. ó sọdún èyí wá tún ṣe púpọ̀